ma se le sunmo olodumare lai sise se ko si eni kankan lori pe aye kenedi nigba ti olodumare da orun ati aye ko si esin to fi le wa lowo ju esin sese lo sugbon nigba to ya to tabu se gada won lo re bi esin mewa eyin esin gbagbo gba to tun tabu se gada won gbe esin musulmi wa ama nkan kan wa wa ti mo fe ke je ka mo ojo nigba gbo oje musulmi oje onisese olodumare kan na ni bi wa nke nbe ama bi to ti yato ni won ba die ohun ta fi nke pe olodumare ati ona ta ngba ta fi ri olodumare o yato sira won eri bi wo ba wa sise oyo je musulmi ko si bo mi to nkere se re lo odun olodumare bo ba wa jo ni gbagbo ko si bo mi to nko ire se re lo odun olodumare bo ba wa je onisese ko si bo mi to nko lo odun olodumare mi olodumare ko ma se gbogbo wa ni keferi iro pe ma pe keferi wa awon wo la npe ni keferi awon ti o lesi isese ni esin temi mo ni esin o wa sese si o se musulumi o se gbagbo keferi ni ru eni be e je ka yi opolo ru eni be wo keferi nla ni e wa ri isese ko se n to le so pe ohun o gbadun isese elomi le pe ohun o fe re gun egun o si ma koja lo nwaju ile re yo wa lo re go mo yara yo ma yoju ni oju glass fun o ma ba ri o feran isese e wo isese lo je ka mo olodumare isese lo pa olodumare le pupo ju e ri pe bo ni isese ba nbo to ba ku dede ta ka debi masalasi a palu a da ke ariwo ko se n ti o fo mo to ra ti mo wi pe a bowo fun olodumare to ba ku dede ta n gbe bun bo ta ba n gbe sese wa bo ta kan source ta si mo pe n sesin lowo a palu a wa dake a o ni fi ti wa disturb fun wa isese ni esin asinla isese ni esin gbadun ti o ni enikan kan lara e wo olodumare o ni para ni enikan kan wa isese ko pupo e gbo e je ki gbogbo won ma se isese amọ ọpọlọpọ ẹbi o wa lọwọ awa obi bi kẹlomi o ma ẹsin to ba lọwọ an baba rẹ ko ni ẹsin ọtọlẹsin ti o ma fi ma awọn ọmọ rẹ ẹ wa awọn ọmọ ta n bi ni ẹsin awọn ọmọ arọle aye ni won ti fọ gbogbo nkan won ti ba gbogbo nkan jẹ kenedi laye ijo nigba wase ta ba lo si ile iwe a ma ko wa nu kan ti iwe ki ta ni e wa ti ti to edori ogorun to edori egberun a ri ile iwe ti an ti ko wa nu kan ma a fi wa 2 3 4 parapani e wa wo bo ni ku omo be se fe ma nipa ase si e so fo ma mi ebo ti o ye ke so fo ma e ma so fun lori kabo lori fo fun oni so ba wa ni lori for plate ituma lo for plate lo ku abo lori fo nta fi mo nta mo nu sugba lo for plate no inu awon eyan wa ti a je yo ba ni a ba lo ilu ebo won wa ko setan turosa oni won o wo lo oni won o tun ko lo ti won o ma wo lo ilo buru bi aso wa bayi ilo buru bi ka wo buba ka wo esiki dandogo ati be be lo ka wa tefila oyinbo patia ba wa se pe wu awon oyinbo ni aye na lawon oyinbo n pe wu awon awa na be sugbon iwo to je yoruba o wa ko center trota o ko lo ilu ebo o tun lo re ko aso ebo ba ebo lu re e ri pe eleyun o mu gbo ni awon agbafe wa ni bi o ba ni di obirin ki je ku mo lu baba wa buri buri ta ba de orita kan
ta ba ri obirin tin je ikumolu e wo e se wa di ru ene be wo iku ti pa ko ni tan lagbo le won ni abi oye gbogbo wa pata e je ka mo tan se opolopo je yo ba o mo tin se e wo o mu bu eyan le to rewu sori te wa bi lere pe kini nbe ninu eru to ru to lohun o mo o mu gan ni adu awa gba lori ba se nfe o.